God bless Federal Republic of Germany. God bless them. Enyan ni won, won den try fun wa. Wallahi taala won try fun wa. Mo fe ro eyin brother and sister mi. Ti e ti wole ti pe die na. Abe se wole. Please, mo fi Olorun Oba to jo ni wa mo fi be yin. Awa gan mo ba se fi lele si. Amo bi awon to wa nle nkan to ju won ri t'Olorun ba wa se to si ju anu wo e to wa bara e nilu kan ninu awon ilu ta nso e. Please follow their rules. E je ka tele ofin won gbogbo nkan ta awon ara bi yi de nso wallahi fun anfani ara wa ni. Ti Olorun ba ni ka ma jale so ni nkan to fe gbele ta jigbe ni. Because one child to treat you the same way, ti one say fa won awon to ni ilu gangan. Won gba won abere nkan meji lowo wo to ba sese iwo to ba ti niwe abi nkan kan abi gba abi won ni lo si school o ko sise. Ikan ninu mejeji. Nkan to wa after ju ni pe lo si school. Because to ba lo si school, wa gbo ede won ni won ba. To ba ti e le so, o ti mo pe ah eleyi o iwe leleyi eleyi pencil leleyi wa mo ni dutch to ibi to ba ti fe lo sise to ba ni a lo mu nkan bayi wa wa mo pe nkan tan ni ko mu wa leleyi. That is why to fi ma insist pe you must go to school ko le gbo ede awon to ba gbo ede o ma fun e lanfani ati sise ai mo ye lomi ti o ti niwe gbelu to de sise to je pe ohun lo n take care e ijoba because ijoba o fe keyan kankan ko wa di kini sohun lorun. Eje ka understand wa dada. Eje Olorun ti gbadura wa. Eje ka wa na ka support adura yen ki gbogbo e ko le work dada fun wa. Ti won ba ni ka lo school, eje ka lo. Ti won ba ni ka sise, eje ka sise. Eje ka ni plan fun life wa. Eyan le so pe nitori pe o de, o wa ni opportunity pe ibi to wa won fun e lowo, ko wa wo pe won na o ni sise, abo ni lo school, o kan fe ma bi omo ni. It's educational road that is not that good because not take action wa awa mama so pe nkan to si oda nkan to si oda nibi ta wa gan ti wa ta lo le ma boyan pe lomo to mama funyan to ma funyan le to mama si everything funyan lo be owo school everything they are doing everything pe igba to ti sise yen iwo na gudo wa okay mi o fe ki video yi long mo ma se part 2 e kindly share like and comment anu Olorun ni fi gbogbo wa sile akere okodele bye. Thank you.